Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Orúkọ mi ni Fatai Adékúnlé Adétáyọ̀ Oòduà. Alùdé gbogbo nǹkan tó bá ti jọ mọ́ báyìí ìdàgbàsókè ló dúró fún. So bí èèyàn bá sì ti ń ronú ìdàgbàsókè fún rẹ̀ dájúdájú Ọlọ́run á ràn lọ́wọ́ láti ní ìdàgbàsókè. Orúkọ mi ni Alájà Amira Aminat Òde Ọmọdémiládé Olúwa pẹ̀lú mi Mama Awal Mama Abímbọ́lá Mama Nafisat obìnrin. Ó dáa gan o nǹkan dáadáa náà ṣe kọ́lọ́hún kò fi àlùbáríkà tó pọ̀ sí ni. Kudos to you all my fans nílẹ̀ yìí àti lókè òkun ìfẹ́ tẹ́ ń fọ́ a kò ní dé bàjẹ́ o ọ̀nà gbàrí ṣe yín kò ní dí. billahi minash shaitanir rajim. Àmín. Bismillahir rahmanir rahim. Wa bihi nasta'inu rabbi zidni ilma. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آمين آمين اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم آية الدجور أجوايكم Quran ló pàṣẹ tẹ́dá ògbà ó di ìta bá tẹ̀lé ká tó lè sinmi. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini ká gbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn ojú ká gbìn ṣùgbẹ́gẹ́ lọ. Bẹ́hùn rẹ̀ jáwọ́ lè ṣe bẹ̀rẹ̀ kò ní. Bákan náà jáwọ́ lè kọ́ lè dùn yàn bọ́ mọ̀ níyàjà olè wọn lọ́gọ́ mìíràn. Àwọn àfáà wa ò ní ra burú. Àfáà wa ò ní jìyà àwa náà tí wọ́n kọ́ káwọn bá nira. Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n àjàjà. Kó fún mi lẹ́gbẹ̀rún ọkàn àpọ́nlé ẹ̀fọ́ mi ni wọ́n sì máa ṣe. Ọlọ́run máa ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ ẹlẹ́sẹ̀ tí ọ̀sẹ̀ yá rẹ̀. Kó dàgbà kó wò lọ sùn lẹ́sàn yẹn. Òrẹ́ jẹun tán aṣẹ́nu mi rí. Ọ̀rọ̀ yìí aṣẹ́nu mi rí. Bàdí ẹ jẹun tán ọ̀fẹ́ nínú lẹ̀. Ọlọ́run tó ní wíwí kó fún wa wí. Sáàtì àtọ́ ni mímọ́ kó fún wa máa lọ. Lọ́lá àwọn bàbá tí ẹ lọ. Ẹni bá sọ wípé tí kéwú ti jẹ́. Àjọkùn òpónú lára bàbá. Àbí lára. Màmá tó bí ẹ̀sán yẹn. Kéwú la ní ẹ̀kẹ́ ilẹ̀ mú wa bú. Àmì kàwé níwọ̀n ẹ̀sọ́ dìjà. Àgbà ọ̀pẹ ti kàwé. Àmọ́ kò ṣiṣẹ́. Kàmáyé ṣe rere nílé ayé. Ádámà ṣe rere nílé ayé. Àbúrò àjí ṣe rere nílé ayé. Àlọ́ ti ìlọ́tàn abọ́ ti bọ̀. Gbogbo ẹ̀ lè sí ọlára àwọn ọmọ. Olówó kówó jọ nítorí ọmọ ọlọ́lá. Ọlọ́jọ́ nítorí ọmọ Ọlọ́rọ̀ kọ́rọ̀ jọ nítorí ọmọ. Kálíkà Sálẹ̀mí tí ó ní gbàgbà ẹbí náà. gbìyànjú kọ́ máa lè dọ́mọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìnìgbìnì. Ká gbìyànjú sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rọ̀ ojú ká gbìyànjú gbẹ̀gẹ́ lọ. Kúlúwàlá òdìdí kan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún ọ̀kẹ́ ọ̀tún ọ̀gẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run àánú Ọlọ́run àforíjì Ọlọ́run fàyàbalẹ̀ Ọlọ́run ẹ̀yin àfáà ẹ fọkànbalẹ̀ kẹ́ sọ́run dùnú ìmọ̀ Ọlọ́run ó dúró tì í ṣe ẹ̀yìn òní bàjẹ́ Ọlọ́run fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ abákẹ́tọ́ bá da tẹ̀lé sí ní bàjẹ́ wájú Ọlọ́run bismillahir rahmanir rahim kul huwallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àmín. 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 Child abuse
ìmọ̀ lo ọmọ ọlọ́mọ nílòkulò nílò ẹrú nílò ọlọ́run ló mú ọ wá. àbí ìmọ̀ tẹ ọmọ ọlọ́mọ bàṣù. níta ẹ pé wò kú rẹ nìkan bí ọ. a'udhu billahi minash shaitanir rajim. ọmọ sàjà sọ dáadáa. bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم. bismillahir rahmanir rahim. بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما. كايا كنا القرآن سكك. ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرعا alright. ووضعته كرعا yes. وحمله وفصاله 30 شهرا حتى إذا بلغ أشده وبلغ 40 سنة. أرأيت الذي يكذب بالدين. أرأيت الذي يكذب بالدين. مكيوبا. فذلك الذي يدعو اليتيم alright. ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماءون. يا ولا في ìyá ń dáhùn. القرآن يسيب بفهم مفا بسورة àwọn mẹ́fà alukurani sì ṣe pè fún wọn. Subhanallah. wọ́n wá ṣe dẹ́ni èpè. Allah. أو أقول لا تبي علي. àlàyé ló need kó lè yé. أرأيت الذي يكذب بالدين. أرأيت الذي يكذب بالدين. ǹjọ́ màá tí ń fẹsẹ̀ kúrọ́. jọ dá wọn mọ̀ bọ́ ọ bá rí wọn. wọ́n kàn ń jókòó mùsùlùmí. wọ́n kàn gbó kọ lérí lásán ni bí ẹran àràárà. Biliki, Shakira, Munira, Fatima, Yunusa, Fauziya, Umaru, Usmanu, Aliyu, Abubakari. أرأيت الذي يكذب بالدين. ọ̀kan àwọn tí ń purọ́ pẹ̀lú ẹ̀sìn àbáwọn tí ń takò ọjọ́ ẹ̀san. Allah. يكذب بالدين. ilé ànábì ǹjẹ́ ọ̀dá wọn mà. sọ́ọ̀mọ̀ wọn. má bọ̀. فذلك الذي يدعو اليتيم. àwọn tí ń kó àgbákò àti wàhálà bá ọmọ aláìní babaláyé ọmọ òrukàn. tí wọ́n ń kó nira bá. فذلك الذي يدعو اليتيم. ọmọ tó o fẹ́ kún gbà ńgbà táwọn tó bí níjọ́ sáláìsí. bàbá rẹ̀ kú ẹkún lè gbà á. ẹkún ló fi gbà á. wọ́n ń gbà ní gbé fún ọ ń gbé gbé fún mi ọlọ́wọ́n bá ń tọ́jú ẹ̀. ẹkún. alájí ebe àmọ̀ gbé mi náà mo kú fún. àbíó fọmọ yìí lẹ̀ fún wa. ẹgbẹ́ ọmọ yìí fún mi ọlọ́wọ́n bá ń wò. àbíó fọmọ yìí lẹ̀ fún wa. ọlọ́wọ́n ní ọ̀tọ́jú gbogbo. a tọ́jú ẹ. فذلك الذي يدعو اليتيم. ọmọ tó o fẹ́ kún gbà ńgbà táwọn tó bí sáláìsí. àfa yìí àwọn tí ń kó àgbákò tí ń fi àfa tí ń fi nira tán ni ọmọ aláìló ọmọ òkú ọ̀hún. فذلك الذي يدعو اليتيم. àwọn tí ń ní ọmọ òrukàn lára tí ń fi ti máa ń si ọmọ òrukàn wọ́n ń wàhálà gbé ọmọ òkú ọ̀run. àfa yìí bàbá. ẹ máa wo àwọn tí ń fara ni àwọn tí ń fìtínà ọmọ òkú ọ̀run. فذلك الذي يدعو اليتيم. àfa àtọ́gà gbogbo yìí wá tá a gbọmọ òkú ọ̀run sọ́dọ̀ kálukú bẹ̀rẹ̀ ìlérí. kálukú bẹ̀rẹ̀. àwọn ọmọ tó bí ilé ìwé owó ni wọ́n lọ ọmọ òkú ọ̀run tó gbà sọ́dọ̀ níbo lọ fi sí. níbo lọ fi sí. níbo lòun ti ń kàwé tiẹ̀. àfa bàbá. ẹlẹ́mi ọ̀fọ̀ àwọn ọmọ tiẹ̀ sílé ìwé half a million per time yóò wá fọ ọmọ ọlọ́mọ ọmọ òkú ọ̀run sílé ìwé public school. àfa yìí. فذلك الذي يدعو اليتيم. kẹ́lẹ́ bí o tó fọmọ òrukàn ló ń jẹ kó yó àfi táwọn ọmọ rẹ̀ bá jẹ kù. káyì. a ní ẹ má wulẹ̀ dánú. oúnjẹ táwọn ọmọ tiẹ̀ bá jẹ kù lọ́mọ òkú ọ̀run jẹ. ẹgbẹ́ ìwúlẹ̀ wájú kọ́ jẹ́ ẹ sábà kí ọ̀jẹun látàárọ̀. àfa yìí báwọn ọmọ tiẹ̀ bá lo sọ́kù náà ní gbé fọmọ òkú a ọ̀run. ní ẹ má jọ ya o ẹni tí ó lò ń bẹ ń lé. bí ọba ara sọ aṣọ 100,000 200,000 ní ìrà fọmọ tiẹ̀
ọmọ òrukàn aṣọ 5,000 ti tó náà ní ẹ̀rà fún. La ilaha illallah. àfa yìí. fadhalika alladhi yad'u al-yatima. ọmọ òrukàn ní bá a ṣe wàhálà ọlọ́mọ ọjà ta ọlọ́mọ lẹ́gbà ọlọ́mọ náírà ọlọ́mọ sẹ́ẹ̀sì yóò tún lé sí yóò tún lọ sọ́ọ̀bù yóò lọ tún sọ̀ sí bẹ́ẹ̀ bá wá pè ya fún láyọ̀ àwọn Gàníyà yìí náà jẹ́ wọ́n máa ran yẹ gẹ́ríkìnì sáwọn Gàníyà wa lágbàá ni sẹ́yìn ọmọ bọ̀dá mi tẹ̀ wọ́n igi sẹ́nu. fadhalika alladhi yad'u al-yatima wa la yahuddu ala ta'amil miskini. kàkẹ́ nẹ́bí wala yahuddu ala ta'amil miskini. wala yahuddu ala ta'amil miskini. àwọn tí ò ní fún tálíkà ló ń jẹ tó ń tẹ́ni gbẹlú mi níyànjú kọ́ bọ́ tálíkà. kò ní í ṣe kò sí ní jáde tí ó ṣe ó ṣe. àfa yìí kò ní í ṣe kò sí ní jáde tí ó ṣe ó ṣe. tọ́ba sì rẹ́ni tó sì yóò tún máa kọ́ di. àfa yìí ẹlòmíì ti wáyé ní ìṣèpéjọ ti ṣe ní bú lọ létí ọmọ. lọ́nà wo ọ̀nà wo lọ́gbà ṣe. akramakumullah. nígbà wọn mọ̀ fún wọn láwọ́ọ̀dù wọn ni ajá ẹ̀dá kẹ́yìn lábàá pè nísì lọ́ba sọ fẹ́ẹ́ ń dójú gbólẹ̀ èló mo lè fún wọn èyí lẹ́yìn pílánì wa kí n wá fún wọn tẹ́lẹ̀ mo ní kí n fún wọn bí 250,000. kí ló dé. àpàṣẹjálẹ̀ yín ni àwọn tíátà kí wọ́n fowó ṣe. kí wọ́n fowó ṣe. ẹ fún wọn 25,000. ó láyìí láwọn tíátà. kí wọ́n fowó ṣe wọn ò ní ra aṣọ wọn ò ní ra bàtà. ó náà bá ọmọ ṣeun ó kó ọsẹ ní ibú ni. ó kó ọsẹ àgbákò ni. kọ̀ọ̀ràn lọ́wọ́ ọba tiẹ̀ jẹ́ ni ó kéré ibú ó sì bá tara tiẹ̀ náà jẹ́ mọ́. ọba yìí rẹ̀ jẹ́ orun jẹ́jẹ́. àfa yìí ọba tara tiẹ̀ náà jẹ́ mọ́. tiẹ̀ náà rún pọ̀. wala yahuddu ala ta'amil miskini. kò ní í ṣe fún tálíkà kò sì ní gbẹ nìkan níyànjú ọba bí ó tó sì. lẹ́ni tí ó ṣe yóò tún kọ́ dí. má bọ̀. fawailun lil musallina. fawailun. fawailun. ègbé. fawailun. àgbákò. fawailun. àjálù. fawailun. àrẹ́lù. fawailun. ìfọwọ́tálẹ̀ lánlá. fawailun. àìní jèrè ọmọláyé. fawailun. àìní jèrè lálùkìyàmà. fawailun. àìní bẹ́gbẹ́pín. fawailun. kéèyàn rẹ́rìí láàárọ̀ kó sunkún lẹ́rẹ́. fawailun. káyàn dá díẹ̀ kí yòókù ọba jẹ́. fawailun. àìní lójú àìní lẹ́yìn. fawailun. ẹgbẹ́dẹ́gbẹ́. fawailun. lil musallina. ọlọ́run ní kọ́mọ̀ bá àwọn akírun kan àwọn mẹ́ta tá a kọ́ kà síwájú yìí àti mẹ́ta tí ń bọ̀ lẹ́yìn. lil musallina. ó kàkẹ́ nẹ́bì mẹ́ta tá a kà síwájú àti mẹ́ta tí ń bọ̀ lẹ́yìn má bọ̀. alladhina hum an salatihim sa'una. àfa yìí àwọn tí gbàgbéra lẹ́yìn ìrùn tá a bẹ mẹ́wájú wọ́n ọlọ́run. gbàgbé pé òun kírun lọ́wọ́ wọ́n rẹ́rìí òun náà bá bá wọn rìn. káyì. àwọn tí gbàgbéra pé òun mẹ́wájú ọlọ́run. èèyàn ti ń kírun tó ń jà lérí irun. àfa yìí kéèyàn máa kírun kó sì máa tajà. ìyẹn kírun ìyẹn tó ń tàka. kéèyàn máa kírun kó sì máa fún yàn wọ́n ní. wọ́n ní kí n bí yàgànnà lẹ́yìn ìrùn lérí irun. níwájú ọlọ́run. alladhina hum an salatihim sa'una. àwọn tí gbàgbéra pé àwọn mẹ́wájú ọlọ́run tó máa ń kírun lọ́wọ́ ọ wà lẹ́yìn ìrùn tó ń dá sọ́rọ̀. ní sì ń dá sọ́rọ̀. bẹ́ẹ̀ ti wí nǹkan bẹ́ẹ̀ ti wí nǹkan alàgbẹ̀ sájà ń kírun tán ẹ̀jẹ̀ ń ṣe ní kú. lérí ìrùn. alladhina hum an salatihim sa'una. mákẹ́ wọ̀. alladhina hum yura'una. kàkẹ́ nàbì walladhina yura'una. àtàwọn tí máa wò yí wọ̀ àwọn tí máa kírun kárí mi. mọ́ṣáláṣí bẹ́ẹ̀ kò ní lọ láàrin ilé ní ọ̀tẹ̀tẹ̀ sí yóò máa dùn bí ìgbà tó bá mọ́kà ń kírun. yóò máa dùn àwọn ẹgbẹ́ rẹ̀ kọ́ ní mọ́sálásí àbí kọjọ kí jẹ̀mọ́ ọwọ́ àdúgbò rẹ̀ Allahu akbar bisimilahi rahmani rahim alhamdulilayi rabbil alamin arrahmani rahim. ọba mọ́kà gan ọ̀fà tó bá wọn. ọmọ ká ẹ̀gọ́. bọ̀dá táyé ní ìyá láyé òwú. ìbá àwọn kí wọ́n ta ilé òwú báyìí àwọn àlọ́ kárí mi. walladhina hum yura'una. ọlọ́run ní kò ní dáa fún wọn gbogbo àwọn tí ma kírun tí ma ara ń jẹ lérí irun ọlọ́run ní kò ní yẹ wọn èèyàn ń kírun tó ń ta búrẹ́dì lérí irun Allahu Akbar alájà afẹ́ra búrẹ́dì ńlá ní 150 ní 150 náà kílẹ̀ wí. mú búrẹ́dì òfò sábẹ́ tirẹ̀. Allahu Akbar. walladhina hum yura'una. afa yìí. bàbá.
àwọn tí ma kírun bẹ́ẹ̀ Ọlọ́run ní kò ní dáa fún wa. má bọ̀. ويمنعون الماعون. àfa yìí àtàwọn tí ma hànà gbogbo ntọ́ bá wúlò fún mùsùlùmí. yọ hàn ẹ yọ kọ di ẹ lè wá nǹkan dọdọ ẹ kó wúlò láyé. láíláí. òun kò wúlò fún yẹn. àfa baba gbogbo ntọ́ bá ti wúlò fún àwọn ọmọ mùsùlùmí láyé ọmọ kọ́dí. yọ kọ di. bọ́ọ̀lù hamaka mbẹ́ yọ kọ́dí. yọ kọ di. bẹ́ẹ̀ lẹ́nu nabọ́hù mbẹ́ yọ kọ́dí. yọ kọ di bọlọ́bù yẹn mọ́tò mbẹ́ yọ kọ di. bọ́ọ̀lù ọ̀bùn mọ́tò bitọ́lọ́hùn yọ kọ́dí. àjàkó kóbù yẹn ńlẹ̀ yọ kọ di. subhanallah akusi. Ọlọ́run ní kò ní dáa fúnra wọn bẹ́ẹ̀. kò sí wàhálà kọ́ máa dà igbe fún wọn. àgbákò kò fìtínà yọ ma balẹ̀ yàtọ̀. kò sí wàhálà kọ́ máa má lè jẹ. àwọn mẹ́fà àfa yìí ayakumullah. child abuse yìí máa lu ọmọ ọlọ́mọ nílòkulò nílò kulò nílò omi ẹ̀wà. ọ̀kan náà wà ní Ọlọ́run kan àwọn sálà ìyàwó rẹ̀ Ọlọ́run nídìí ọmọ ọ̀dọ̀ ọfọ ọmọ ọ̀dọ̀ oníbẹ̀ ni ẹ dákun jama baba. ọwọ́ ní ìlú báyìí lálọ́ wọn kí ló dé nílẹ̀ wọn ní àwọn tí mẹ́lẹ̀ yìí àwọn tó ní baba àwọn tó ní bíbí láàrin lẹ̀ masha allah. jálọ̀ lú báyìí àwọn ọmọ òkú ọ̀run ni wọ́n máa ń tà mbẹ́ àwọn tí ọ̀lẹ́ni jọ wà wọ́n káyì. alọ́ra ń bẹ́. wọ́n wá lọ lóòdì kejì wọ́n lọ́rọ̀ ọmọ tí ò ní baba láyé eja. láti máa lò fún house deco àbí house maid ya ya. ọmọ ọ̀dọ̀ náà sáni. àfa baba. ọmọ tí baba yẹra wálé wọn ọmọ pọ̀ wọn àtàwọn tó wà ní sámà keje wọn jọ ń sìn ní. Allah. allah. dẹ́rẹ́bà máa ń Ìyàwó Aláàfin. ẹni ó jẹ́gẹ́ babalá baba wọn lọ náírà wálé wọ́n sì ń pè lọ́mọdé allah. allah. torí pé ọ̀rẹ́ ni bí. láti jọ́ tó mọ̀ ní ti wọlé wọ́n ń bẹ ní Tanzania ọmọ àní dẹ́kọ̀jọ́ ṣẹ̀kẹ́ lọ wọ́n di multi-millionaire nígbà tó mọ̀ ní èdòsù kan wọ́n di multi-billionaire allah. owó wọn ti pọ̀. bó wọ́n ṣe wọ́n ń pọ̀ sí i bẹ́ẹ̀ wọ́n ń ká àgbákò bọ́mọ yìí sí. ọkọjá Yé. kò sí nǹkan wọ́n gbàgbé. subhanallah. àṣà ọmọ ṣe o. wọn mọ̀ pé òun lọ́lọ́run wò máwọn la. káyì. níjọ́ tó ọmọ yìí ti dé sílé wọn ìyàwó Aláàfin on down. bàbá ọ̀dọ́sibítù mọ́ ìyá ọ̀dọ́sibítù mọ́ àwọn ọmọ wọn ọ̀dọ́sibítù mọ́ níbi àlàáfíà náà ti ń wá kò yé wọn. allah. wọn sáré mọ́ wọn ṣàgbákò ànáwó síta. ọmọ ìyá ọmọ bẹ́ẹ̀ lọ́hùn lé wọn lérí ni Ọlọ́run jẹ́ àwọn ọ̀gá mi ó tètè sùn wọ́n jọ burú fọ́gà mi o. Ọlọ́run jẹ́ wọn tètè sùn tábà tí wàá sùn tán yà wá kọjá sẹ́ńkùlé lẹ́yìn ilé ìwẹ̀ lọ́hùn ọmọ ìyá wa bàbá yìí yà wá tẹ́wọ̀ rẹ̀ méjèèjì ìyàwó Aláàfin bẹ́ẹ̀ bá ti ń tẹ̀ láti sánmà keje ní ìmọ̀lẹ́ ó ti tà wá sí i lọ́wọ́ báyìí allah. yà máa kó Ọlọ́run ọlọ́run àwọn tí ń bẹ lọ́dọ̀ wọn yìí ò rí nàríra wọn ò rí náà ríra wọn wọn máa ń táwọn yàn. wọn yà á sì kí eja. wọn yà àlùbáríkà wọn yà àlùbáríkà. wọn yà oríire wọn yà Ọlọ́run àlàáfíà. ṣe bẹ́ẹ̀ mi yàn máa bá ń gbé tèmi fún wa. subhanallah. ọmọ ọ̀dọ́ máa jọ̀gá lọ. ọmọ ṣe o. kálukọ́ chẹ́kì ara rẹ̀ kálukó wọ Káì. rẹ̀ wò mọ́lọ́mọ tó ń lálà sí báyà ìgbà àlá rẹ̀ ni. ó lu ọmọ ni ó sì ráàkì. àfa yìí baba. gbogbo ẹni tó mọ ọmọ òkú ọ̀run tí mi sẹ́rù ọmọ rẹ̀ lọ́lẹ̀ kọ́lẹ̀ ọ wà láyé síláyé ọmọ rẹ̀ padà sẹ́rù ayé ni subhanallah. kì í ṣépè yọ lọ́wọ́ bàbá sì lépè náà ní asẹ́ kò sí fìtínà ń bẹ́. yé. ọmọ rẹ̀ ọ padà sẹ́rù ayé ni. kò sí wàhálà yọ rẹ̀ rù kò ní rówó gbà. wow. double wow. àfa baba. jojúmọ́ lọmọ yìí ń gbàwẹ̀ wọn ò sì mọ̀ àwọn ọmọ ń tiwọn jojúmọ́ lọmọ yìí ń gbàwẹ̀ wọn ò sì mọ̀ òun béèrè àlàáfíà fún wọn àwọn sì fi ìyà jẹ. àníwọ̀ Ọlọ́run àwọn ọ̀gá mi ti ń bẹ lọ́dọ̀ wọn yìí wọn yàn àlàáfíà àárẹ̀ wọn yàn tọmọtọmọ tọkọtọkọ tìyàwó tìyàwó Ọlọ́run o gbàngbà àárẹ̀ kò lára wa àlàáfíà tèmi jẹ́ wọ́n máa lò ó. la ilaha illallah. àlàáfíà ọmọ ọlọ́mọ. ọmọ ṣe o. àwọn ò sì mà wọ́n wà tó kọ́ ọmọ tiwọn sínú mọ́tò àwọn ń lọ ṣe shopping wọ́n ń lọ ṣe shopping fọ́ọ̀mù tiẹ̀ wọ́n sì fòun lẹ̀ sílé kó o ti gbálẹ̀ kó o ti fọṣọ kó o dẹ̀ tún gbogbo oníṣe kó o dẹ̀ dáná kó o dáná kalẹ̀ a ní kò sí problem a ní kò sí problem ẹ dákun jẹ̀mọ́ ayakumullah.
ńgbà tán bá lọ tán ọmọ yọ ẹsẹ̀ wa rọrùn sùn torí kì í sùn lóru tilẹ̀ fi mọ́ yọ bọ́nu yàrá yọ wá sùn kó tó jí ọlọ́run ti pa àwọn màláíkà láṣẹ àwọn màláíkà ó ti bá a gbálẹ̀ wọ́n ti bá a fa bọ́ wọ́n ti bá a dáná gbogbo ntọ́ yẹ kó ṣe wọ́n ti bá a ṣe báwọn bá wá ní wọ́n máa ó kà ṣé ẹ́ńjìnì lọ́mọ yìí fi ń tún lé ṣe ni. àbí bò lórí àbí ń pè yẹn kúnra. ọmọ yìí irú ọmọ yìí kọ́ ọmọ bẹ́ẹ̀ ṣe kọ́ ọmọ náà dá tó báyìí. wọ́n á sì fura. ọmọ ṣe ọ yẹ wà láàfin. akramakumullah. wọ́n adijọ́ tọ́lọ́ wọ́n gbé àdéhùn bá wọn. tọ́lọ́ wọ́n gbé àdéhùn bá wọn tí ó gbìjọ ọmọ yìí níwọ̀n bá àmì tí ó fà sírí ọmọ yìí àwọn díẹ̀. ẹ rí o ọkàn bá mi hàn yín bó ṣe rí. ìyá wa láàfin ọlọ́njàrí yìí pẹ́. ọ̀tá mi. wọ́n pè lẹ́ẹ̀kẹ́ náà dákun gbómi wá mo fẹ́ mú mi. ó gbómi wá pẹ̀lú eré láti inú fíríjì kéèyàn gbómi wá pẹ̀lú eré ọgbà bíi glass cup. sẹ́ẹ̀rì bí tí ń lọ pé ń lọ glass cup wọ́n kí ló mú ó ní ń lọ mú glass cup ní ìyàwó máa yẹn kàn ní eré rẹ̀ dàrú ó gbómi wá ọkàn rẹ̀ ń fa sẹ́ni ọmọ yìí bá kú lẹ̀ olúwa o olúwa o. ó ti ṣubú lulẹ̀. láì mọ̀ pé ní ọlọ́run ni. àfa gbogbo nanu lè kú lẹ́ẹ̀kan náà gbogbo nanu lè bẹ̀ lókùnkùn. ẹni kò rí nàdí rẹ ni mọ lọ́sàn sí lọ́sàn sí ni ta dúdú inú ilé dúdú lọ́sàn gangan. subhanallah. la ilaha illallah ha kí ló ṣẹlẹ̀ kí ló dé ọkọ̀ lu wáyà ni kí ló ṣẹlẹ̀ báyìí. àfa arákùnrin wa dìde ó ti rí i pé ìsọ̀wọ́ tíyàwó òun fi rí ọmọ yìí ń pa yìí káyì ó wá gbé ó ti wá gbé mọ́ra tí pé sọ́rí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ mọ́mí ṣe sì ni wọn ò fẹ́ ṣe tó bá mọ́mí ní káwọn halẹ̀ ní ọ̀dà mọ́sà fèrèjì mọ́mí fèrèjì mi náà iná bá tán. Allah ọ̀sánbàdàn òye bá dé Allahu akbar. nígbà tó ọmọ nìyẹn rẹ̀ rè òye bá dé. Allah ara ti ń fún káyì. bàbá yìí àmọ́ ìyá àgbákò tọ́lọ̀ fi tì í ara ò fún sẹ́yìn pé jọba dáa fún kò dìgbà tó bá kọlà. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ọba sori rẹ̀ ń bá bẹ́ẹ̀ ọba sori rẹ̀ lẹ́kọ̀ọ́ eri burúkú ni ó lè kó nbàdàn. gbogbo ẹni tí a bá sì dáa fún kò ní tó bá kọlà. mo ti wí lẹ́ẹ̀kan. bó ti rí gangan nù. kàkẹ́ nẹ́bí ha. Allah. bàbá yìí ń fura sí i pé ara kan ma ye sọmọ lásán. kì í sọmọ lásán o. bàbá yìí wà ń fa àmàrà ní ọba jẹun yóò pè sọ́dọ̀ ọmọ yìí sì ní ojúmọ́ ní ma gbáwé kì í jẹun. La ilaha illallah. wá jẹun dádì mi wà ókè bàbá mi jókòó táwọn yókù ẹ dádì mi wà ókè. ìyá náà gbé wá kílódé kí ọmọ arára dàtọ̀ lọ bọ́ láti lu rẹ̀ lè dé yìí kọ́ ọmọ bá ọmọ tí ò ní bíbí yìí. ọmọ tí ò ní jẹ tẹ́lẹ̀ illallah. ìyá sàn hama ilé ma afa yìí ọwọ́ adijọ́ kan ọmọ rẹ̀ mú ara tí wọ́n lọ léèwé ọmọ yìí wá sá tẹ̀lé wọn mọ́mí ẹ̀ẹ́dẹ̀jọ́ kémi náà lọ sí ilé ìwé ìyá ni ọlọ́run ní fire fún pẹ̀lú tó sọ. pẹ̀lú tó sọ láàárọ̀ yìí hùn èpè ìdájí ọmọ bọ̀. ọ wá bí ìwà sórí le. wọ́n ní àlù ọ ni. káyì. mẹ bá náà dá àmín ọ̀sán ní èpè. àmín náà ló wí àwọn ọmọ ní o tí ì ní jìnnà mọ́tò bá pa kan nù wọn. La ilaha illallah. Subhanallah. kí ló kàn lọ́hùn. máa gbìjẹ̀rú ẹ̀. Fakiri bi akilika. gbogbo ẹni tẹ gbọmọ lọmọ sọ́dọ̀ ọmọ òkú ọ̀run àfa yìí ẹrù orí pẹ̀lú ọpọlọ yìí. Fakiri bi akilika. ẹni tẹ gbọmọ àǹtí yìí tó ti kú sọ́dọ̀ ẹrù orí pẹ̀lú ọpọlọ yìí. Fakiri bi akilika. ẹni tẹ gbọmọ bọ̀dá yín tó ti fà yé lẹ̀ sọ́dọ̀ lọ́mọ òkú ọ̀run ẹrù orí pẹ̀lú ọpọlọ yìí. Fakiri bi akilika. ẹ fi ọpọlọ yín rọrí. Qabla nutikika innama. ṣáájú kẹ́ ẹ tó sọ̀rọ̀ jáde sọmọ ọlọ́mọ nítorí pé. Ba'dul kalami. apá kan ọ̀rọ̀. Idha tafallati yajrih. bọ́ba bọ́lẹ̀ tábà yìí máa sani lọ́gbẹ́. àfa yìí gbogbo ọmọ tẹ́ ẹ̀ máa sọ̀rọ̀ tí kò ló ṣe sọ̀rọ̀ sí. gbogbo wọn
ọmọ náà kọ́. apá kan ọ̀rọ̀ ìyàwó aláàfin bàbá bọ́lẹ̀ tá a máa sani lọ́gbẹ́. wọ́n fojú ọmọ. Badul kalami idha tafallata yajra'u. àbá yìí ìṣe àtàfà ńlá kí ló pé. Badul kalami idha tafallata yajra'u. bẹ́ẹ̀ni. Badul kalami idha tafallata yajra'u. àbá yìí apá kan àwọn ọ̀rọ̀ kan bẹ bàbá bọ́lẹ̀ yìí máa sani ẹ̀tọ́ sọ yóò sì kó àgbákòbá. ọ̀sán yìí lójú àjọ. Waj'al kalamaka. kálukú gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ gbọ́ mọ̀ kó ọ̀run sọ́dọ̀ waj'al kalamaka. Waj'al kalamaka. ìwọ ṣe ọ̀rọ̀ ẹnu tiẹ̀. Balisama. ṣe lákòrò. Balisama. anikọ ọjọ́ jákòrò. Tashifi bihi. àbá yìí ọmọ fún wo yẹn sàn ni wọn fi bàtọ ọmọ ọlọmọ jẹ. Badul kulubi. tọ́lọ́ ń retí kọ́ sọ̀rọ̀ sọmọ ọlọ́mọ ntọ́ ọba sọ se kó ló pẹ̀lú ọmọ tiẹ̀ ńgbà mí. Badul kulubi. ibà. Minal umumi fatafarah. nítorí pé àwọn kankan ti kó fún bànújẹ́ àmọ́ bọ̀rọ̀ tiẹ̀ bá wá jẹ́ àkóró tí ó kọ́ àgbákòkò lẹ́mìí wọn. ọ̀dà Fatafurahu. ó àbá yìí máa kéwọ́ bọ̀ ọkùnrin dá lóhùn. Wala ta'za'a bi abudi nasi wa'adhar. kí ló wí. Wala ta'za'a bi aibi nasi wa'adhar. ṣe ẹ dákun ìyàwó aláàfin ọmọ kan kú. ọmọ yìí wá kú àwọn gbókò ẹ wọlé wọn ti mọnú ilé ọmọ yìí wá lọ bá mami ẹ mà pẹ̀lú òní mami pẹ̀lú òní fa. ẹ pẹ̀lú òní mami wọ́n ṣerú ẹ̀ mọ́ òye ọlọ́wọ́n lẹ̀ yóò kùn mọ́ yín lọ́wọ́ o. ẹ pẹ̀lú òní mami pẹ̀lẹ́ fa. ẹ ṣe olórí ibú ẹ ṣe ṣé kó sì lọ́ máa lọ. ẹ ṣe olórí ibú ẹ ṣe ẹ àníwò tí mami Kai. ó wí jáde. àníwò tí àníwò tí àníwo ti yín. ọmọ mẹ́rin létí ń ṣe é kò kú Allah. ọkàn ṣubú lójú ọ̀nà ni kò sí nǹkan kan tó ṣe é. bẹ́ẹ̀ni létí. sáré gbà tí ìyá rẹ̀ wọlé ní ọmọ ọmọ tí ń ṣe é ni. Allah. Allah. ẹ bá ń kí bọ̀ sí Allah. Wala ta'za'a bi abudi nasi wa'adhar. ẹ bá. ولا تعزع بعيب الناس وعذر فأكل الشامتين به قصور. kàkẹ́ nẹ́bí wàlá kìlọ̀ pẹ̀kú nìyí. ولا تعزع ẹ bá. بعيب الناس وعذر. bẹ́ẹ̀ àfa yìí má jọ jẹ́ pé gbogbo ohun tí ọba dá láì fi ọmọ nìyàn بعيب الناس وعذر. ni wọ́n mọ bíìsì fún lọ́mọ fi si yẹ̀yẹ́ ẹni ọba kù díẹ̀ káàtọ́ yẹ̀yẹ́ má ṣe bẹ́ẹ̀. وعذر wà sọ̀ra. فأكل الشامتين به قصور. kàkẹ́ nẹ́bí torí ké gbogbo ẹni yóò tí ń bá máa ń fìyàn sí yẹ̀yẹ́ tẹ́ bá wò dáadáa làákàyè rẹ̀ kúrú. فمن منا. n bọ gbogbo ẹni tí máa ń yẹ yíyan láyé eri wọn pẹ́. eri wọn ò pé kankan. كاي. àwọn tí máa ń ṣèbàjẹ́ ọmọ ọlọ́mọ eri wọn pẹ́. pẹ̀ntì ṣàìdọ̀ ọmọ ọlọ́mọ eri rí o pé. kàkẹ́ nẹ́bí àwọn tí mọ́tẹ́ni bọ́lẹ̀ sọ̀rọ̀ yìí láyìí dá eri wọn pẹ́. àwọn tí sọ́jọ́ ọ̀dà nítorí èèyàn lérí ẹnìkan oṣù wọ́n sì bàjẹ́ ayé sì hé tiẹ̀ eri yóò pé. eri ò pé. nílà káyì kankan. dídìrín. wọ́n ní tuẹ̀ lamọ́ fi san tuẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. àfa ajá Abdulrasaki kọ̀mọ́ndà ń dáhùn. ó ti ṣe tuẹ̀ sọ́dọ̀ mi jẹ́bi ló ṣe tuẹ̀ sọ́dọ̀ rẹ̀. bẹ́ẹ̀ ni àrò oko tí ń bọ̀ wá tí ò mú su lọ́wọ́ tí ò mọ́dùkú tó bẹ́ orin wa ǹjẹ́ ọ̀wọ́ náà bá ń lọ mọ́ra búrẹ́dì àṣà ni ọ̀rà. àṣà ni ọbẹ̀ fún. kò ní gbádùn nígbà kan lóògùn ọlọ́run. àmín àmín àmín. ẹni bá pọ́nrí rẹ̀ tiẹ̀ ló ń bì wọn nínú. ló ń bí wọn nínú o. àbẹ̀yẹ pọ́nrí rẹ̀ tiẹ̀ ló ń fọ̀ wọn lórí. ló ń fọ òun lórí. kọ̀mọ́ndà àbẹ̀yẹ lórí rẹ̀ tiẹ̀ lọ́rọ̀ òun lápá. ọ̀rọ̀ òun lápá. àbẹ̀yẹ lórí rẹ̀ tiẹ̀ ló tó yẹ òun lẹ́sẹ̀. lọ́sọ̀ọ́dẹ̀ lẹ́sẹ̀ kan. kọ̀mọ́ndà àbẹ̀yẹ lórí rẹ̀ tiẹ̀ ló mú òun lò òtútù. yọpa. mọ́ fọlọ́hún búra mọ́ fàlàwù ṣègbè kò ní gbádùn nígbà kan lógo ọlọ́run. sọ́ngbọ́ kò ní gbádùn nígbà kan lógo ọlọ́run. kò ní gbádùn nígbà kan lógo ọlọ́run. ẹni bá lórí retí ẹ ló fọ̀ òun lórí. ló bí wọn nínú. lórí retí ẹ ló bí òun nínú. àbẹ̀yẹ lórí rẹ̀ retí ẹ ló fọ̀ òun lórí. àbẹ̀yàn lórí retí ẹ ló yẹ òun lápá. àbẹ̀yàn lórí retí ẹ. àbẹ̀yẹ ló fọ òun lò òtútù. mọ́ fọlọ́hún búra mọ́ fàlàwù ṣègbè. kò ní gbádùn nígbà kan. dákun jẹ́ ọ̀tá rẹ̀ kò rí wọ́ọ̀dù lọ.
dákun jẹ́ ọ̀tá rẹ̀ lórí wọn. ọwọ́ lọ́dún mẹ́tàlélọ́gbọ̀n nínú dájì kò tó di kótó padà dé kò tí fọ́ lójú kó tó di kótó padà dé kò tí ẹni tí ń bá ẹ ẹni tí ń bá bá ẹ sọ̀tà àdéhìí àwọn ọmọ mọ̀ fọ́rẹ́ ẹgbẹ́ ho Ànábì Muhammad dákun jẹ́ ọ̀tá rẹ̀ kórì wọ́n gbó lọ. onígbàdùn nígbà kan lógún ọlọ́run. ètò òun ò ní gbádùn. onígbàdùn nígbà kan lógún ọlọ́run. ẹni bá lórí ìrètí yẹ ló ń bìrù nínú. àbẹ̀yàn lórí ìrètí yẹ ló ń fọhùn lórí. àbẹ̀yàn lórí ìrètí yẹ ló rọ̀hún lápá. àbẹ̀yàn lórí ìrètí yẹ ló tún ìhun lẹ́sẹ̀ àjàgà orí ìrètí yẹ ló mú òun lò tútù. mo fọlọ́hún búra mo fàlàhù ṣe pé kò ní gbádùn nígbà kan lọ́hún. onígbàdùn nígbà kan lógún ọlọ́run. onígbàdùn nígbà kan lógún ọlọ́run. ẹni bá lórí ìrètí ẹ lọ́rùn nínú. àbẹ̀yàn lórí ìrètí ẹ lọ́rùn lórí. àbẹ̀yàn lórí ìrètí ẹ lórí òun lápá. àbẹ̀yàn lórí ìrètí ẹ lórí òun lẹ́sẹ̀. àgàgà orí ìrètí ẹ ló mú òun lò tútù. ọlọ́run búra mo fàlàhù ṣe pé kò ní gbádùn nígbà kan lógún ọlọ́run. kí ló wí ọmọ yìí. wàlá ta'azza bi aibi nasi wa adhar. bẹ́ẹ̀ a bá kú díẹ̀ ká tó má yẹ̀yẹ́ rẹ̀. wàlá ta'azza bi aibi nasi wa adhar. bọ́mọ tiẹ̀ bá péjọ ọmọ ẹlòmíì lọ má yẹ̀yẹ́. wàlá ta'azza bi aibi nasi wa adhar. afẹ́ yìí bọ́mọ tiẹ̀ bá kọ̀mpléètì lápá tẹ́nìkan já lápá kan má fi sí yẹ̀yẹ́. wàlá ta'azza bi aibi nasi wa adhar. bẹ́ẹ̀ sẹ́ ọmọ tiẹ̀ bá kọ̀mpléètì títẹ̀nìkan já wà náà má yẹ̀yẹ́ rẹ̀. wàlá ta'azza bi aibi nasi wa adhar. bí wọ́n ti dúró ni wọ́n ń wò ọmọ bí wọ́n ti lálùbáríkà gbéra wọn lọ sí. wàlá ta'azza bi aibi nasi wa adhar. má fi láì àléébù ẹnìkan lè sọ̀rọ̀ o. fa akilu shamiti nabi kusur. gbogbo àwọn tí wọ́n fi yàn sí ẹ̀yẹ pátá eriwo pé. famẹ́mi náà. ta ni ń bẹ nínú wa. famẹ́mi náà. ta ni ń bẹ nínú wa. famẹ́mi náà. mo béèrè ni. kalami kulli aibin. tọ́bọ̀ àfa yìí tọ́bọ̀ ń bẹ àdínkù àbí ń bẹ láì fi. kalami kulli aibin. ta ni òní tó kù díẹ̀ káàtó lára rẹ̀. kalami kulli aibin. má bọ̀. atahasabu. Eba. annaka limalaku tahuru. abo n fira rẹ wa mẹlẹka tó kọlọ lọmọ wọn Ọlọ́run nìkan ló complete wọn ọ̀n fira rẹ wí wọn àbí kò rí bẹ́ẹ̀ child abuse kẹlẹ wí. lẹ́tàsánánà. ìsọ̀kalẹ̀ wá sínú. alásìbúyẹ́ni ndúrìbù. a torí pé ọmọ òkú ọ̀run mọ sunkún ọmọ òrukàn tẹ gbàsọ́dọ̀ àgbẹ̀ mọ sunkún. lẹ́tàsánánà. tọ́ ẹ pé nítorí kó lè lẹ́kọ̀ọ́ tí ó fi dáa fún ni ẹ̀ náà. lẹ́tàsánánà. ẹ bá wí dáadáa nítorí kó lè dáa fún ẹ bá wí. lẹ́tàsánánà. ẹ̀yin ọmọ ẹ̀yin ya tẹ́ ẹ fọmọ òrukàn sílé kéwù abilẹ̀wé wọ́n wá na ọmọ náà inú yìí wọ́n bá yìí pé ọmọ òkú ọ̀run ni ẹ má bànújẹ́ lérí ẹ o. lẹ́tàsánánà. ẹ má bànújẹ́. alásìbúyẹ́ni ndúrìbù. bàbá yìí lérí ọmọ tá a bá bá wí tá a bá nà nílé kéwù abilẹ̀wé má torí ẹ̀ gbọmọlé pé yé ọmọ bàdá sàkálẹ̀ nà yìí. àtọ̀rìbù yubura. torí kébi yọ ti náà yọ parẹ́. wàyẹ̀bùkọ̀lì ilmu wàlà àdẹ́bù. ìmọ̀ àti ládàbí yọ sẹ́kù lára rẹ̀ má bọ̀ má bọ̀. àlẹ́ ilmu yanfa uham. torí pé ìmọ̀ yọ padà wúlò fọmọ náà yóò wúlò fún. àdọ́rìbù yanfa uham. kílọ̀ wẹ́. àdọ́rìbù yanfa uham. lulu tó lu ọmọ nì yóò wúlò fún torí pé wàlẹ̀ ilmu. ń bọ̀ wọ́n bí ọmọ kọ̀kẹ́ pẹ̀lú sètáàrì pẹ̀lú èṣù ẹgbà la fi lé èṣù jáde lára ọmọ níjọ́ tí discipline abúlé àṣẹ kọ̀mọ́dà ìtì jẹ́ discipline níbo ti tán lọ́dọ̀ àwọn oníwèé western education lọ́fà táwọn ọmọléèwé fi ń bá tíṣà wí lónìí wọ́n di tọ́gì wọ́n di kọ́ọ̀tì torí kò sí ìbáwí ọmọléèwé
ìbáwí tán. subhanallah. àbáyé wọ́n bá ṣe gbẹ̀ ń bá wa na ọmọ nítorí kó lè ba lẹ́kọ̀ọ́ èso sì máa kú lára rẹ̀ mọ́bọ̀. adaribu yarfa'uhum. nínú tó ń nàmọ́ torí ẹ̀kọ́ ni yóò wúlò fún. wal ilmu yarfa'uhum. ìmọ̀tẹ́ ẹ bẹ́ kó dúró lára rẹ̀ òun náà gbéga mo gbéga mọ́bọ̀. lawlal makhafatu. tí ì bá ọ̀pọ̀lọpọ̀ ma qara'u wa ma katabu. tí ì bá ọ̀pọ̀lọpọ̀ ìpayà màálìmù àtàwọn ọ̀gá léwé tí ì bá ṣe ní màálìmù ọ̀nà mi tí ì bá tọ̀ wọ́n nà mí léwé tí ì bá ha ọ̀gá mi ọ̀nà mi tí ì bá ṣe wọ́n nà wọ́n bá mi wí tí ì bá ọ̀pọ̀lọpọ̀ ìpayà àbátí mọ̀ ọkọ̀ àbátí mọ̀ ká lónìí. lawlal muallimu. ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà. kana nasu kulluhum. gbogbo ọmọ nìyẹn láyé bákan labari. kana nasu kulluhum. gbogbo ẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó ń nà wájọ́ náà bó labari. shibu al-bahaimi. bí ẹranko labari. la ilmu wala adabu. shibu al-bahaimi. la ilmu wala adabu. tọ́ni bá bá ní ma bọ̀ mọ̀ kọ́ọ̀rù wí mọ̀ lálàsẹ̀ láwí àníkọ́ wọn bá wí o. la ilaha illallah. bọ́ọ̀ bá wíyá padà pín yẹn kì í. ọmọ ọlọ́mọ tó gbà sódà àníkọ́ ọmọ náà. bẹ́ẹ̀ni tó tún wá wà á padà pẹ́ jẹ́ nítorí kó lè bá a sórí ire ni kó lè ní mímọ́. bí- bá wí má kànú ẹ̀ bẹ́ẹ̀. ọ̀gánú ẹ̀ ń bẹ́ẹ̀. àwọn má fi sẹ́rù àwọn ọmọdé la wí. sọ gbọ́ báyìí má fi sẹ́rù àwọn ọmọdé. ní ọ̀rọ̀ bá ń dùn àyìn fọ̀rọ̀ lọ. má fi sẹ́rù ayé má tẹ báṣubàṣu má sọ̀rọ̀ tí ọ̀dá sí. má pa ń kai. má bànú jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ burúkú. ọkọ̀ pàyẹ́. èmi kí wọ́n pa yẹ́. ìyá rẹ̀ jogun èkúté ni. èmi kí wọ́n pa yẹ́. la má ilaha pìtẹ̀ tí ọ̀dá fọmọ yìí. illallah. má bànú jẹ́. má tọ̀ntọ̀ má lọ́lọ́kulò má lọ́lọ́kulò la wí. àníkọ́ má tọ̀ nítorí kó lè bá yẹn ju. bẹ́ẹ̀ni. tọrọ ọmọ tí ọ̀la àwọn ọmọdé lọ́la. allah. ọmọ tí ọ̀la àwọn ọmọdé lọ́la. bẹ́ẹ̀ni. látara bẹ́ẹ̀ gbogbo kálukú wa tajukulẹ̀ nírọ̀lẹ́ yìí oríire bẹ́ẹ̀ oríire àṣeyọrí ọlọ́mọṣà ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. àmín. ẹ dákẹ́ sáámi dáadáa. àmín. èmi mọ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ kàkà kí èmi mọ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ ẹni bá tọ́jú ọmọ lọ́yẹ̀ kò jèrè ẹ̀ àtọkùnrin àtọbìnrin ọmọ tí mo bí àtọmọ tó mú mi tí mo gbà sọ́dọ̀ bọ́ọ̀lù ọmọ bá ń pọ̀ mọ́ jẹ́rìí tèmi pé èmi máa tọ́jú ọmọ jẹ́ǹtẹ̀ èmi ni mo bí wàláyé èmi ni mo bí. ìyàwó aláàfin. wàláyé èmi ni mo bí. mọ́bẹ̀ ní bàdára àbí ìṣèyàrá ni. ọjọ́ ti lọ ọmọ mi kọ́ wàláyé mi ọmọ tí ń fọ́gbó. ọmọ mi kọ́ wàláyé mi ọmọ. ẹkún lẹ́wọ́ bá. olórí ikú ọmọ. tára yé ń ṣe èpè fún ọmọ tí ń